أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ادو كفون ولون ان يلايلون النبي محمد اكراوا نكيكي ولا اتي نكيكي ولا السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته aki gbogbo awon ti a ma gbo wa ni ori agbagbe hayatul khairi ni gbogbo aro ojo alamisi akirawa olon dakun masaje ki ajo ni ajo sipe kolon ko je ki ajo ni ajo sipe pepe kolon dakun ko ma ja ko leyin annabi wa muhammad gbogbo àwọn olólùfẹ́ ìjọ hayatul khairi àti ètò wa hayatul khairi náà tí a ń se fúnra wa tí a fi ń dára wa lẹ́kọ̀ọ́ gbogbo ibi tí wọ́n kálùkù ti ń gbọ́ wa káàkiri gbogbo àgbáńlá ayé gbogbo jẹ̀mọ́ wa hayatul khairi lórílẹ̀‐èdè nàìjíríà àwọn ẹka wa nílùú south africa àti ní gbogbo ibi tí wọ́n kálùkù ti ń gbọ́ wa a bára wa dúpẹ́ pé a kú ọdún ọlọ́run dákun má se ọdún eléyìí ní àsemọ̀ fún wa má se nìkan tó kù tí a se ní ìyẹn ayé mọ ọlá yìí tí a fún annabi wa muhammad eré ọlọ́run ọba ìwọ náà ni a dúpẹ́ fún ìwọ náà lọ́pẹ́ tọ́ sí àlẹ́ lómi a lè dúpẹ́ fún tó kọjá rẹ ọlọ́run ọba ọlọ́run dákun má ságbà sáyé ọpẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa a sọ ọdún eléyìí pẹ̀lú ìdùnnú ọlọ́run má ṣàtúnjẹ́ àṣe yókù náà gbogbo èyí tó túkù náà tá a mọ̀ sí náà ọlọ́run dákun mọ́ yọ̀dùnú kù lọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ọláyé annabi wa muhammad akírawa pé a kú ọdún pàápàá jùlọ gbogbo àwa ìjọ hayatul khairi gbogbo àwa tí a ń gbọ́ wa lórí agbágbé yìí náà àmọ̀ dúpẹ́ ìláì lákàlẹ̀ alhamdu ya salijudi wa le fadili wa le hula tabaraka tuti ma tashau atemunahu adugba fun re olohun to bun alodun eleyi se pelu dunnu e ba ti fe se oyonda fun akari se olohun adupe o atoro fun gbogbo awon afa wa eladore afa wa gba laye gba mi gbogbo ya awon afa wa lapapo atoro fun olohun masaji ki a ri enikan kan pe ola ye annabi wa muhammad gbogbo ẹyin tí ẹ ń gbọ́ wa náà gbogbo àwọn tá a sì rìn àjò àwọn jẹ̀mọ́ wa ti ń bẹ rin àjò náà ọlọ́run mọ́sàjẹ́ ọlọ́run darí ohun kálùkù dé pẹ̀lú salaam ọlá ayé annabi wa muhammad bismillah ifata bismillah irahman irahim alhamdulillah irabbil alamin arrahman irahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-siratal mustaqim siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين نعم انت يا ما في بارا وا سورو الله ني ارو يي gbogbo bi ton kaloku tin gbo wa eni tin be lori okada tin gbo wa eni tin be nu ile tin gbo wa en tin be l'office na ton na gbo wa gbogbo yin lapapo tam akuri oro wa laaro ni al hayatun tayyibatun al hayatu tayyibatun ìgbésí ayé dáadáa kí ni jẹ́ ìgbésí ayé gbogbo aná là ń bẹ lọ́run dáadáa bí hayatu lakhairi náà ni hayatu tó yẹ bá tu ìsẹ̀mí tó dáa ìsẹ̀mí tó dùn bó la ti wá lè rí gbogbo aná là ń bẹ lọ́run pé ká níṣẹ̀mí tó dùn ní ìgbésí ayé wa ọ̀nà wa la lè gbà rí àwọn jẹ́ oyè wa pé mina le kọ̀dọ̀ ya le kúbọ̀rọ̀ in ti ń jẹ́ hayatun ala hayatu atọyibatun mina le kọ̀dọ̀ ya le kúbọ̀rọ̀ ọ̀dọ̀ ọlọ́run ọba tó ṣe pé ó ní gbogbo dájọ́ lọ́wọ́
gbogbo ta fẹ hun pẹyin ìsẹmí dáadáa ta fẹ gbé ni kò sẹni ó ní lọwọ jọ lọrun ọba lọ kò wá síbi ta ti lè rí gbèsè ayé tó dùn gbé jọdọ lọrun ọba lọ tó ẹ jẹ pé èèyàn ọmọ bẹ́ẹ̀ almusallimat téèyàn ó là nínú sẹmí yóò rí bá ti ṣe yóò rọ́nà gbégbà kò wá sọ́nà ta lè gbégbà ta lè fi rí jọdọ lọrun ọba náà lọ kò sẹni ó lè pin kà wá tó jọba yìí náà lọ wọn ní bẹnu àwọn aṣọmọ aṣì ilẹ̀ àṣìbàbẹ̀ alẹ́dí akitubuha huna fi jalibi ṣaadati uwale imanu bila irabila alaminan ẹ̀ẹ́o ìtí wa máa fa ayatotọ yìí bá tù fọmọnìyàn nínú sábàbí rẹ̀ tí jẹ́ sábàbí téèyàn fi rí gbèsè ayé tó dàgbé téèyàn ó sì máa bẹ nínú àṣàáàdà téèyàn máa bẹ nínú olóríire inú olóríire náà ní kísẹ̀mí èèyàn ó dá tí máa sọ̀yàn dolóríire ó ní uwàlè ìmánú bíláì rábìlà àlàmì ó ní ká nígbàgbọ́ bí rábìlà ìmánú bíláì rábìlà àlàmì àwọn ìmánú bí rábìlà àlàmì ká nígbàgbọ́ pẹ̀lú ọba tó dá gbogbo ayé ọba tó dá gbogbo ayé òun kò sí tí ó lè sínú ayé wa ó dá sánmà ó dá bó ti dá kò bèrè lọ́wọ́lọ́wọ́ ẹnìkankan ó dálẹ̀ bó ti dá kò sẹ́ni ó bá yìí bèrè ràn lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ó dá omi ó ní mo dá ilẹ̀ mo dálẹ̀ tán mo dá sórí omi ó sì dá sórí omi kò jẹ́ omi agbára kan nífa tí ò sẹ́ni ó lágbára bẹ́ẹ̀ kò sẹ́ni ó lágbára bẹ́ẹ̀ kì í ṣe pé foundation kan ló ṣe sórí ẹ̀ ó gbé ilẹ̀ sórí omi ìsìn bẹ̀bẹ̀ ọ̀dọ́ ọlọ́run yìí láti wá lè rí àyà tó tọ́ iye bá tù ọ̀dọ́ rẹ̀ òun ló lè bá a bá ti nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ kò sí ń ta fẹ́ dà láyé tá à ní rí dà torí pọ́dọ̀ ọlọ́run òun ní ń da gbogbo nǹkan òun ní sọ gbogbo nǹkan di ti ń dà ẹnìkan ò lè dá nǹkan kan dà láìsọ ọlọ́run ọba ń bẹ̀ ó kọjá pé kò yọwọ́ kò gbọ́dọ̀ yọwọ́ gbogbo ọwọ́ ló lè yọwọ́ ọlọ́run ò gbọ́dọ̀ yọ kúrò náà rò èèyàn ọjọ́ yọ wá pé ọ̀nà ni huwa lè ìmánu bíláà irábìlà àlẹ́mì ọba tó ní gbogbo nǹkan pátá tó ní gbogbo nǹkan rábìlà àlẹ́mì ọba gbogbo nǹkan tí ń tọ́jú gbogbo nǹkan ń tọ́jú èèyàn ń tọ́jú àlìjẹ̀nú ń tọ́jú ẹja búdò ń tọ́jú ẹyẹ tí fòló furufú ń tọ́jú ń tá a mọ̀ nínú ẹ̀dá ń tọ́jú ń tá a mọ̀ ń pèsè fún kálukú ọba ni òun la gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ tá a bá ti nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ ẹ̀dá tó bá nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ yóò máa bẹ ní àyàtú tọ́ iye bá a tù gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa nílé ẹ̀dí alákọ̀ọ́kọ́ mú pé kò sí nǹkan kan tá a lè fi rọ́lọ́run tá a lè fi rí àyàtú tọ́ iye bá ìsẹ̀mí dáadáa nínú ayé wa ju pé ká nígbàgbọ́ pẹ̀lú ọba tó dá wa lọ ọba tó pé bùbú wa wà á nílẹ̀ àṣìbá abalẹ̀ hùrọ̀ wálé máa lù máàtì wálé fàwa ìdá alẹ́tì jẹ́mà àti ìzà ùdíyà ti lè ráàzín wálé àmúyásílẹ̀ alẹ́lẹ̀ ìmánu bíláì. kásì lọ mọ̀ pé gbogbo ń ta wíyì gbogbo ń tọ́ ọmọnìyàn fẹ́ dà láyé tí ò bá ti sígbàgbọ́ nú ẹ̀ tí ò sígbàgbọ́ ọlọ́run ọba ń bẹ̀ yóò nira fẹ́ dá àti dá nǹkan kan torí pọ́ bá tí sọ̀yàn di nǹkan òun náà ló lè sọ̀yàn di nǹkan òun ní sọ̀yàn di nǹkan òun náà ló lè mú èrò èèyàn ṣe ọba ní tá a bá ti gbà á gbọ́ pé a fẹ́ òun la gbọ́dọ̀ ní lọ́kàn òun ní òbí aya tòótọ́ iye bá òun ní ò wá látara àgbàgbọ́ rẹ nì láàfimọ̀ pé gbogbo nǹkan ló ṣeéṣe pẹ̀lú agbára ọlọ́run ìgbàgbọ́ ni ni ó bí fún wa ẹni tí ò bá nígbàgbọ́ yóò máa dààmú ni yóò wọn lẹ́ni tí ò sin lọ́run ni yóò sin tí ò tọ́lọ́run ni ó sin ìtọ́lọ́run ọba dá ìtọ́lọ́run dá ni ó sin ìtí ń sin ni ìtí ń lọ sábà ni ṣé nǹkan òun jábọ́ ni nǹkan ni ò jábọ̀ ọlọ́run ọba ló dá nǹkan ni kódà nǹkan ni ò lágbára nǹkan ni ò lágbára bó ti rí wọn ọlọ́run ló se nǹkan òun náà bó ti rí
hayatu tayyiba ogbeni ma fe ni semi dada semi to dun ti o ni please mind ti o ni faya bale hayatu tayyiba isemi ifaya bale teyin o ni faya bale tin tin bo loke ti o ni deru ban tin be ni sale amani ya dolu abati fi mana pelu gbagbo re yi yo ma be ninu faya bale iru eni be in tin sin be nu enti o ba wa lolohun ti o ni gbagbo pelu olohun ba yi bi won ba gbe gbogbo pepe oro aye fun ru eru be yo tun ma damu ni ogo jama aya loju pana ayatul khairi e ta wa nsoro ayatu tayyibatu ni oju pana ayatul khairi gbogbo eni keni tin gbo mi okunrin ni obinrin ni indi o wa una gba ko lohun oba lo gbe o sibe o ito afeun na ti o ti ti olowo na mo pe ko se ni to le se to jo lohun oba lo to ba ti ni gbagbo ninu olohun rabbil alamin oba to da gbogbo nkan iru eni be yo ma be leni faya bale gbogbo en ti o ba wa ni bo ti wa wo kolu wa da yen lola to ko ni pepe oro to ti kanzu nbe lodo re fala tanfa wa abadan bi o ba ti ni gbagbo ti o si gbagbo olohun oba lara ru eni be fala tanfa wa abadan pepe oro ni o ni wulo fun yo tun ma damu nti o eni ti o ni to lokun ti o ma sin eni olohun da lola o kole fun o ra ma to fun o se gbogbo teyan ma se fun laye sugbon ko ni gbagbo pelu olohun iru eru be yo tun ma damu o yo tun wa ma lo saba nti o to olohun nti o to olohun oun ni o ma da laamu oun ni o ma deruba hayatu tayyiba isemi dada ko si to le bi fun wa ju pe ka ni gbagbo lodo olohun oba lo oni innal asla li uzlan al iman billahi rabban wa bi muhammadin nabiyyan wa bil islam dinan o sin kan mi na meta ni nani kani gbagbo pelu olohun wa bi muhammadin nabiyyan ka gba nabi wa muhammad gbo pe ko se ni ale fi sagaso agaso wa na la nabi sodo olohun wa bil islam dinan kasigba pe se islam ona lo na ndoluwa ni asin kilo ni asin nbe kam ko se islam gbe wa fun wa na ju pe kam olohun oba lokan lo latara olohun pa mo lokan na la fi wa josin fun baba ajosin fun na la fi wa mo pe iyyaka na abudu wa iyyaka nasta'in bere olohun na la mo sin odo re na la mo dire be si ba ti mo olohun ba de be ko ni dire be fun kan mi iru eni be yo ma be ni ayatu tayyiba yo ma be ni se mi ti o dun yo ma yo gbogbo tolu aba se fun inu dun ni o fi ma lu sugbọn ti o ba ni gbagbo pelu olohun ti o ni gbagbo pelu annabi wa muhammad ti o ni gbagbo pelu islam iru eni be yo ma be ninu inu se mi damu ni o ma wa gbogbo awa ta n gbo wa ọjọ gbọ kan je o ye wa pe innama lakafiru iranu lahu afaku ti wa ara muminan kawo na ta'ati la afaku fi gbogbo ti n je keveri to koto olohun ko si ti o ma bi fun ru eni be idamu dabo nti o to olohun le eni to je keveri o ma pe lọlọrun nto epo ni o ma wa nti o je fun ni o ma pe lọlọrun oba re eleyin ni o ma pe lọlọrun sugbọn gbogbo muminin ẹni má jẹ́ mùmìnì tó gbọ́rọ̀ wọn bá gbọ́ irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ lẹ́ni fàyàbalẹ̀ lórí gbogbo nǹkan òun ni yóò máa bẹ ní hayatu tayyiba ọba alekiola ǹjẹ́ oyè wa nínú alukur'an a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim man amila salihan
min dakarin au unza wa wa mu'minun fala nuyyanu ayatan tayyibatan wala najsiyanahum ajran bi asanin ma kanu yahmalun ogo yin den gbo mi nile ogo jama ayatul khairi alon yo yo wa pe man amila saliha gbogbo eni yo tin ba sisere salihan eni yo tin ba sisere man amila salihan gbogbo eni yo ti daada nbe lowo min dakarin au unzan otumo olon ji oye wa pe ki so wo okunrin nikan daada wa atokunrin olon ni min dakarin au unzan ijokunrin ni abijobirin ni ba nse daada tin sisere tisere nbe lowo oluwa ni wa wa mu'minun alquran lo wiye oni wa wa mu'minun iru eni be le ni fayabale lodo olohun o sin to le fiyan la yabale ju ke yan ma se daada lo ko sin to le ma mu yan paya ju ke yan ma se daada lo oni man amila saliha min dakarin au unza wa huwa mu'minun oluwa lo wi be ki se mi o ase gbogbo eni yo ti o ba ni daada lowo ki se mu'mini gbogbo ti ba ko luwa muru eni be ebi n pa malebi re o le se won laanu ebi n pa ara ale re iwo n lulu bamu bamu ni mo yo emi o mo pe bi n po mo eni kookan iru eni be se mu'mini o oun naa ni ni fayabale nitori wa n ji oye wanu mu'minu be ni pe oun naa ma be leni ifayabale ba ba ti se daada fawon to ye ka se daada si eyan ni fayabale laarin won ama gbogbo eni yo ti o ba sise re lowo e iru eni be ki la pe oun naa fawa kafirun keferini ko ni ni fayabale eni ma si n be pelu olohun to ni fayabale pelu olohun awon ni o ma be ni hayatun tayyibatu ani won ma be ninu semi to da etele mi e gbogbo eyin te n gbo wa kaakiri gbogbo bi e ti n gbo wa hayatun tayyiba ko se n ta le je ta fi le ni fayabale ta fi ni rest of mind lórí àwọn èèyàn nínú ayé òun náà ni káwa náà ò jẹ́ oníṣẹ́ rí alukur'an ló ń bẹ̀ fún wa láàárọ̀ yìí pé mo ní amilia saliha min dakarin au unzan wa huwa mu'minun irú ẹni bẹ́ẹ̀ àwọn èèyàn ni ó ní fayabalẹ̀ o ọlọ́run ti jẹ́ oyé gbogbo wa tá a fi lè gbégbé sí ayé fayabalẹ̀ nínú ilé wa àti níta tá a ní máa bẹ níta ká tún máa daṣọ bora ta ni bẹ níta ká tún máa sá ta ni máa bẹ nínú ilé ká tún máa lúgọ asan tó lè bí fún wa náà ni pé amala òun náà ni ká jẹ́ akásisẹ́ ire iṣẹ́ re amala saliha òun náà ni iṣẹ́ re ló lè bí fún wa láàfin lè rìn láàrin àwọn èèyàn ta lè rìn fanda ta a lè yan fanda a ní máa ra yin wẹ̀yin wo a ní máa bẹ nínú ilé ká máa tún bẹ̀rù a ní bẹ́ǹta ká tún máa sáré bẹ́ẹ̀ bá ti jó níṣẹ́ rẹ̀ olúwa ní júwe fún wa ní tá a fi lè gbégbèsè ayé tá a ní fàyàbalẹ̀ ń bẹ̀ tá a máa lò gbèsè ayé dáadáa olúwa ní gbogbo ẹni yóò tí máa ń ṣe dáa tí máa ń ṣiṣẹ́ rẹ̀ o mi ń dákẹ́rin ni àwọn oúnjẹ ọlọ́run ní ìṣọkùnrin ni àbí ìjọbìnrin ni ó ní wa wà mùmínún ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ àrú àwọn èèyàn bẹ́ẹ̀ ni ọkùnrin ni àbóbìnrin ni ọmọdé ni àbágbàlagbà ni tíṣẹ́ dáadáa ń bẹnu ayé ẹ̀ fa wà mùmínún ọlọ́run lọ àwọn eléyìí hàn la àwọn tí wọ́n nígbàgbọ́ nu ọlọ́run ọ ni falanu yi anahu falanu yi anahu ayatana tayyibatan olúwa ògbé wa ni ma'rufan nakira ọlọ́run gbé wa pé hayatan tayyibata tá à ń wí pé hayatul tayyibatu alẹ hayatu atayyibatu lọ́rọ̀ ọba gbé wa mẹ́ pé falanu yi anahu ayatan tayyibatan ọlọ́run ni gbogbo ẹni bá ń ṣe dáadáa nínú ọ̀rọ̀ ọkùnrin nínú ọ̀rọ̀ obìnrin
ninu ran omode ninu ran agbalagba olowo ni abolola afa ni aboni mimo tojo ni rere tin sise re ti se re nbe lowo e olo ni tojo iru awon ni be le lugbagbo olola wa bun hayatan tayyibatin a jese mi aye won o rorun a jese igbese mi aye won irorun ni won elo ogbe yin den gbo mi lori agbagbe yi ogbe tin fe dada to fe logbise mi dada aya yi ni ke gboye olorun mi e ba ti ri be olorun iru eni be yo ma be ni hayatan tayyibatin yo ma be ni se mi to mo kan gai se mi to dun ni iru eni be o ma gbe yo ni free mind mo ba da ladugbo eru mo ba o mi ona ba da to dan le to dan ta ati rin jade lobo koni ba o leru o gbe ita ndi mara wa ta ba le aye deun na akan wa se fence elomi fi wire si o fi gbogbo e si kini nfa ngba te iwi se re won lowo oni kaluku ndo le fun wa ni semi dada oni ko oluwa ni ka sise dada olon ni tun ma gbara nabi wa muhammad oni wala najisi yanna wa ajran bi azanin olon ni wa tun sanru awon be ti won sise re ti won ni wa re lowo won ti koko mu won ni hayatan tayyibatin olon lara koko nu won ni semi dada won raye won lo bi won ti fe ọlọ ni dun wa san won lesan ajirahum bi asani ọlọ ni daada ni fi san daada oba ma fi ọlọrun ma fi daada san daada ni ọlọrun o joyan oba to mo daada to mo po daada to e po ba daada ni ọlọ ni ma fi daada san daada fawon eyan ti won ri ba ni awon wo ma amana amila salia min dakarin aw unzan anything se daada isokunrin ni abi ijobirin ni ma reji keni to se daada si o san daada fun o e mo se daada ko mo iwo se tori eyan lo fin se ni o je se daada re tori tolorun kun le mo pe ni re ni mi lo fin se daada eyin won o nira lati gbesen o se je ko ba le ki ola oba to ni ti sesan koja abeda ti ro to ni mo lesa ti funru eni be oni fala nu yiyanahum fala nu yiyanahu ayatan tayyibatin e won ma be won ma semi awon ta wi oro ni won ma be ninu ayatan tayyibatin o se folohun tori olohun sori ma tori eyan sori reti esan lodo olohun ma reti esan lowo eyan ala ni wala najisi yanna wala najisi yanna ajrahum bi asanin ma kanu yamalun ala ni ndi won se ni ndi won se ni won tori eyan se ba te pe tori emi olon ni won tin se emi olon won ba insan won lesan daada lori ise ti won se o gbe yan te ngbo wa lori agbagbe o gbon daada te se daada olon le se fun o ora gbogbo eyin te fun wa lowo lori agbagbe yi na e ki sa wa le nse fun olorun le nse fun o ki le si fi nbere o na ni aya ala hayatu tayyibatu isemi dada isemi faya bale le nbere lodo olorun olorun ti wa ji o ye yin na la ro pe gbogbo ma se dada nso falanu yiyana u ayatan tayyibatan wala najisi yanna ajiran bi asani ma kanu ya amalun e tori wa ko le fin se tori olorun le fin se awo lesa da le sin olorun lo lesa da da lodo hayatu tayyibat engma me ma be ninu hayatu tayyibat yina otun ni majemu meji tiru eni be gbodo ni majemu meji ni yo papo ninu aya kan ni isina oni ohun na ni al imanu billahi summa la amalu salihu majemu meji ohun na ni ogbe yin te ngbo mi lori agbagbe to fe ma be ni ayatun tayyibatun iye pe mo fe lu aye faya bale in to ni na ni pe o ni gbagbo pelu olohun summa la amalu salihu
ise daada o ma be lowo re to tumo si pe baba ti sin lohun to baba bo ti ka sin lohun to ka sise re pelu e bo ti ka gbo lohun oba gbo to ise re gbodo kan Never son, I can never never one of the cool in Nama Anna Basharum Miss Lukun, you are Ilegia. Anema Ila Ukum Ila Ua Idun. On a fama can a year Julika Arab B. E. Falia Mel Hamelan Swalehan. Talk book when you lock book when you buffet Bolon. A book when you buffet Bolon Paddy. Falia Mel Amela Swalehan. Kisalki Amenicalati Bolon Paddy. Laye yina. Gbogbo eni ba fe k'Olorun obo ma be lodo hun to fe k'Olorun obo fun ni hayatu tayyibat fali ya'mal amala salihan ise re ni e mo fe gbogbo aye mo yin ni mo fe ka yo feran mi mo fe ka yo je temi ko si nkan mi to gbodo ni na o na ni amalan salihan ise re leyin to ba ti nigba gbo pelu Olorun al imanu billahi summa la amalu salihu isheri odowo re olorun ba nso na nso na ayal qur'an mi ona olorun inna alladina amanu wa amilu salihati sayaj'al la amanu udan egba eleyi na yi gbogbo eni ba fe ka yo fe tun to fe ma be ni ayatu tayyibat gbogbo aye mo fe ki gbogbo aye o fe temi olorun na o yo na na re na fun wa ba ti rin ti aye o fi yi gbogbo aye o fi gba ti wa ba ti rin be oluwa ni gbogbo aye o fe wa olorun ni mo pe oni na ladina amanun olorun ni dajaja awon olugbagbo ododo imanun ali amanun billahi awon ton ni gbagbo pelu olorun wa aminu salihati ti won si se re pelu e won ni gbagbo pelu olorun won o wa tun fi se re le a ri se re yo ku ninu alamo ri won won si se re lara omo olomo won si se re lara omo won won si se re lara obi to bi won won si se re lara yawo won won si se re lara omo won won si se re lara omo se won won si se re lara oga won won si se re lara alabagbe won aladugbo won olorun gbogbo eni o to ba ri be oni sayaj'alul umur rahmanun huddan olorun le ma ri be ti se dada be to ni gbagbe pole olorun ba be sayaj'alul umur rahmanun huddan olorun ni dandan a fi fe won rin le so kan won eyan ase ko sin ti ma bi fe duke yon ne se da da lo. Awe ki wo wa yo fe tiye. O ni wa re lo wo. Yo ne radiye wo. Alon ti juwa ni we. Nta ale she. Ti bugba yo fi fe wa. O nani kameji nani. O nani kanigba gwokwe lo olon. Ka fi se rikon. Embe me avani meji. Nani yo ton bifon wa. Ta hayatu to yiba. Ona ne ayatun tayyiba fi dunya wala akhira wala hajru al-azab wala hajru al-azim inda Allah subhanahu wa ta'ala yota mati jo ni gbagbo pelu Olorun ta gbo Olorun ba gbo yo fun wa lanfani meji ta jo ni gbagbo pelu Olorun ta si nsisere yo tun Oluwa o tun wa fun wa ni esan meji yo bi anfani meji fun wa awon na ni alakoko ni ale hayatu at-tayyibat ani gbogbo ale free laarin aye gbogbo aye o gba ti wa won fe ti wa fi duniya wala ira kuni ma be laye nikan Oluwa o tun fa al-qiyama se ni re yobun alaye yobun alal qiyamah oni wala hajiru la azim inda Allah subhanahu wa ta'ala gbogbo eto atobi junbe na ni ko luwa ko bunyan laye ko tun bunyan lal qiyamah al qiyamah won to bi jaye lo to gbogbo ara to luwa ba wo ko bunyan laye yo tanjo kan eyo luwa ba bunyan lal qiyamah lo luwa jo yo pe e ma bembe ni abadan halidina fiya abadan e ma bembe lo gbere be nta nbe nbe laye nbi a le ma be lo be gbere
a ma bela ye a ma bela la fi anjo kan bo ba dijo mi alaafia tun le ku die ka to sugbon al qiyamun lo bi jo ya pe ore tal qiyamun wa la hajirul azim inda allah subhanahu wa ta'ala olu wa wajo ya pe lahum libusra fi ayati dunya wa fi ira olo ni da se fun wonu lahum libusra fi ayati dunya gbogbo eni yowu to ba ni gbagbo pelu olohun tin sise daada oni lahum li ayatun lahum libusra fi ayati dunya lahum la ay lahum libusra fi ayati dunya ọ̀rọ̀ làábùn wọn ìdùnnú wọn èlò ayé wọn ìdùnnú sàgbà ohunkóhun òun ni aya tó tọ́ yìí bá àìmọ̀ yẹn ní lọ́wọ́ tínú rẹ̀ dùn tí ó fẹ́ lè sọ fọ́lọ́ pé ọ̀sìn gba owó yìí kọ́ọ̀bù wọn ní dùnnú torí pé kò rí tí ń dùnnú lára owó náà àìmọ̀ yẹn ní lọ́mọ tí ò rí dùnú lára ẹ̀ ìdùnú sì sàgbà ọmọ ìtọ́lùwà bá bùn wá kí dùnú ọmọ kúò lára rẹ̀ láàfi gbádùn rẹ̀ òun dalẹ́ ọlọ́run sọ pé àwọn tá a wí àwọn tí ó jẹ́ àyàtútọ́ yìí bá tù ọlọ́run ní tá a fún wọn pé láhùn lè bó ṣòro filẹ̀ àyàtì dúnìyà wá filẹ̀ àhọ́rọ̀ ọlọ́run ní láyé òun ní kábànújẹ́ lára tá a bá fún wọn wá filẹ̀ àhọ́rọ̀ ọwọ́ tó dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama náà ń tá a fún wọn òun náà kò ní dìbànújẹ́ fún wọn ẹ mọ̀gọ́rọ̀ èèyàn tó kọ́lé lónìí tí ò sí dùnú mbẹ́ ẹ mọ̀gọ́rọ̀ èèyàn lónìí tó nípò tí ò sí dùnú mbẹ́ ẹ mọ̀gọ́rọ̀ èèyàn lónìí tó lówó tí ò sí dùnú mbẹ́ ẹ mọ̀gọ́rọ̀ èèyàn lónìí tí wọ́n ní láàrin wọ́n gbajúmọ̀ gbogbo ayé mọ̀ wọn ṣùgbọ́n àwọn gan mọ̀ pé kò sí dùnú mbẹ́ àti ní tó lè bí dùnú òun náà ni pé tí sẹ̀mi wá fi lè bí dùnú tá a fi lè máa bẹ ní halẹ̀ àyàtòtọ́ yìí bá tù òun náà ni ká nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run àti ká ṣiṣẹ́ rẹ wà láhàmánu sọ́ọ̀lù àlì ìmánu bìlẹ́ẹ́ wà láhàmánu sọ́ọ̀lù kájẹ́ ni ó nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run káàsì jẹ́ ni tí ó ń ṣiṣẹ́ rẹ pẹ̀lú gbàgbọ́ ọlọ́run ọba yìí eléyìí ni ọlọ́run ọba yóò fi fún wa ní àyàtòtọ́ yìí bá etí agbọ́làárọ̀ yìí náà ọlọ́run dákun mọ́sá jẹ́ kí ó wúlò fún ẹnìkọ̀ọ̀kan wa ẹ jẹ́ gbogbo akẹ́ apàdà sọ́dọ̀ ọlọ́run ọba gbogbo wa tí a wà lórí agbágbé àyàtòlá khairi àyàtòlá khairi kò sí tó lè bí àyàtòlá khairi òun náà ni àyàtòtọ́ yìí bá kò sí tó lè bí fún wa náà ju pé ká nígbàgbọ́ nu ọlọ́run ọba wa ká fi gbogbo tọ́lọ́run ọba bá bùn wa ká fi ṣe dáadáa ìmọ̀ lọ́lọ́run ọba bùn wa ni ipò lọ́lọ́run bùn wa ni owó lọ́lọ́run bùn wa ni ọmọ lọ́lọ́run bùn wa ni ilé lọ́lọ́run bùn wa ni gbogbo tọ́lọ́run ọba wù kó bùn wa nu ayé ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ká nígbàgbọ́ pọ́lọ́run ló ní tó fún wa ni òun ni alihimanu bilai ká nígbàgbọ́ pọ́lọ́run ló gbé wa dé bi adé má fi pò tọ́ wa má fi ṣe ìbànújẹ́ fẹ́ lómìí má rò pé wọ́n lọ́gbọ́n má rò pé wọ́n nìkan lọ́lọ́run ọba fẹ́ ọlọ́run ọba ó ṣàwọ́ lẹ́sà ló fi ṣe ọbẹ̀ yìí máa nù bìlà wà nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run pẹ̀lú ẹ̀ wà lẹ́hà máa lò sọ àlèwò wà á fi ṣe dáadáa tọ́lọ́run ọba fún ọ̀hún má fi ṣe ìbànújẹ́ fẹ́ lómìí má fi kó ìbànújẹ́ fẹ́ lómìí tọ́ ọba ti ṣe bẹ́ẹ̀ tọ́ ọ fi bẹ lómìí nu jẹ́ tọ́lọ́run ọba dá fún ọ lọ́jà ntọ́lúwa dá fún ọ láre ntọ́lúwa pé wọ́n lọ́gbọ́n tí gbogbo ayé fi máa wò pé wọ́n nìkan ni àbí wọ́n nìkan ni àbí wọ́n nìkan ni kì í ṣe wọ́n nígbàgbọ́ pọ́lọ́run ló gbé ọ débẹ̀ o àìmọye tó mọ ntọ́ ọmọ tó mọ ju ntọ́ ọmọ lọ tọ́lúwa ò dá wọn láre bó ti dá wọn láre àìmọye ẹni tó ní tó lẹ́sẹ̀ ju bí wọ́n ti lẹ́sẹ̀ lọ tọ́lúwa owó tí ò wo ọ̀dọ̀ wọn táyé ò sí olúwa ò pé káyé ó rí àwọn ọba tó ní káyé ó rí wọn wálé ha máa lo sọ àlèwò wá fi ṣe dáadáa fáwọn èèyàn bọ́ ọba ti bẹ bẹ́ẹ̀ téèyàn bá ti ṣe bẹ́ẹ̀ èèyàn máa bẹ ní àyà tó tọ́ yìí bá tù abẹ́lọ́run èyí tá a ṣe lónìí náà ọlọ́mọ́sá gba lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa kó gbà sáyé ìbáàdà fún wa ìjọ wa àyà tó la káyèrè ọlọ́dàkùn ìjọ náà ọlọ́mọ́jọ́ dárò ọlọ́run gbogbo àwọn olólùfẹ́ ìjọ náà ọlọ́mọ́sá dúró tiwọ́ ọlọ́run
wọn padà ní ẹyin ẹnì kọọkan wa ọlọrun ṣàlékún dáadáa fún wa ọlọrun ọba tó ti fi wá mọ̀nà ọlọrun dákun mọ́ sọ wá nù ọlọrun gbogbo àwọn tí wọ́n dúró ti wà lórí ìjọ yẹn lórí ètò tí a wà lórí podcast tí ẹ ti ń gbọ́ wá yìí ọlọrun gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ wá ń bẹ̀ èyí nínú wọn ni àfáàwà mohak nínú wọn náà ni brother abdulmumin gbogbo yìí wọn bẹ́ẹ̀ tí wọ́n ń kún sí ọlọ́run ọba lọ́wọ́ ọlọ́run dákun mọ́ sábà dúró ti ẹnì kọ̀ọ̀kan wa gbogbo àwọn àfáàwà náà lápapọ̀ tí àjọ ń jẹ́ míṣánná ní hayatullah khairi ọlọ́run dákun mọ́ sábà dúró ti ẹnì kọ̀ọ̀kan wa gbogbo àwọn aṣáájú wa nínú ìjọ hayatullah khairi náà bẹ̀ẹ́ látòrí alága wa ni alhaji wa kọ́lẹ́dọ́ ni amira kọ́nítàt gbogbo yìí wọn lápapọ̀ amira yut gbogbo yìí wọn lápapọ̀ ọlọ́run dákun mọ́ sábà dúró ti ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run jí má sí lé nìkan tó kù tì á sí láyé mọ́ kọ́lọ́run kó gbà lẹ́sìn fún wa ojú àánú rẹ fi bá wa ń gbé ọ̀gá àgbà sí wọn ló ń ṣàánú èèyàn jẹ kó ojú àánú rẹ jókòó sọ ọdọ wa subhana rabbika rabbil izzati amma yasifun wasalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin gbogbo àwa tí kinní wa yìí náà bá dé ọ̀dọ̀ wa kí a máa bá wa ṣíàrẹ fún àwọn èèyàn ọlọ́run ọba yóò sá wa ní ẹ̀sán olórí subhana rabbika rabbil izzati amma yasifun wasalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.